Entertainment TV, your #1 birthday arena. Àjàmọ́dún tẹ̀mẹ́ kùn ṣe ìdánmọ́ wọlé máa rọra òní lọ́dún rẹ̀ òní tìyà ọ̀nà pátápátá ewì lèmi ń jẹ́ o. Happy birthday to you o. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.